Hallelujah. God bless you in the name of Jesus. Let us pray this prayer together. Ṣùgbọ́n ká tó gba àdúrà yìí, help me to sing this song. Bá mi kọ orin yìí. Kí wọ́n káwọ́ náà kó gbàdúrà. Ọdún yìí sẹ́, èmi àti ẹ gbúdọ̀ rí àánú tiwa gbà. A gbúdọ̀ rógo lò. Lórúkọ Jésù àdúrà rẹ máa gbà. Bá mi kọ orin yìí jàre. Olúwa wá fagbára rẹ̀ hàn. Ọlọ́run mi jọ̀wọ́ fagbára rẹ̀ hàn. Jẹ́ kọ́ta mi mọ̀ wípé Ọlọ́run mi lè. Olúwa wá fagbára rẹ̀ hàn. Ọlọ́run o, Ọlọ́run mi jọ̀wọ́ nawọ́ agbára rẹ̀. Jẹ́ kọ́ta mi mọ̀ wípé Ọlọ́run mi lè. Mo fẹ́ kó sọ́dàdúrà. Ọlọ́run fi ọwọ́ agbára rẹ̀ hàn ní ilẹ̀ Íjíbítì láti lè jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò nínú oko ẹrú ni o. Ọwọ́ agbára ló fi gbà wọ́n sà nítorí pé bí Fáráò ṣe mú àwọn ọmọ Ísírẹ́lì sìn bí ẹrú ó ti ń dùn mọ́ kò fẹ́ kán lọ ó ní òun ò ní jẹ́ kán lọ ṣùgbọ́n Olúwa sọ wípé èmi ni tí ń jẹ́ èmi ni jẹ́ kí àwọn ènìyàn mi kí ó lọ kí ó lè sìn mí. Olúwa sì fi ọwọ́ agbára gbà wọ́n. Mo fẹ́ kó gbàdúrà Olúwa níbi tí ogun ilé wa sọ mí sí níbi tí ogun ilé wa sọ mí sí tí ò fi jẹ́ kí n rí àánú àti ògolo ẹ̀mí mímọ́ fi ọwọ́ agbára rẹ gbà mí ó yá sọ́dọ̀ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ níbo lógun ilé wa sọ mí sí tí ò jẹ́ kí n rí àánú àti ògo mi lò. Olúwa fọwọ́ agbára gbàmẹ́ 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 Olúwa gbàmẹ́ Jésù gbàmẹ́ Jésù Olúwa wa àmín. Jẹ́ sọ̀rọ̀ àṣẹ sí kó máa ṣàmì. Mo sọ̀rọ̀ mi ò dá sọ̀rọ̀. Mo sọ̀rọ̀ pẹ̀lú agbára ìjọ̀dún àgùntàn. Mo wí gẹ́gẹ́ bí ẹni tá a rán sí ọ. Ẹ̀rẹ́líàbà tó bá ti ṣe àmì ọ lórúkọ Jésù. Ogun tí ò jẹ́ kó lọ, ogun tó dá ọdún sójú kan, èyí tí ò jẹ́ ọrọ̀mọ gbẹ́jọ́, èyí tí ò jẹ́ ọlọ́kọ tiẹ̀, tí ò jẹ́ oní aya tiẹ̀, tí ò jẹ́ orí kọ́ńtrátì yẹn gbà, tí ò jẹ́ orí àánú yẹn gbà. Tó bá ti ṣàmì ọ Elédùmarè fọwọ́ agbára jẹ́ ọgbà lọ́wọ́ ẹ̀. Ẹni tó lè ṣàmì ni mo ń bá sọ̀rọ̀. Ẹni tó ṣetán láti bọ́ nínú ogun òun ni mo fẹ́ kó ṣàmì. Áńgẹ́lì yẹn ibi tí àmì bá ti dún ni kó o ti dá wọn lóhùn. Mo sọ gẹ́gẹ́ bí ikú àti ìríjú Elédùmarè lónìí ní orúkọ láti Jésù ni mo wí. Gbogbo ogun tó ń jà ọ́, gbogbo ẹ̀mí ìjákulẹ̀, gbogbo ẹ̀mí àmúbọ̀, gbogbo agbára tí ò ń jẹ́ yín ò délẹ̀ lérí, gbogbo ogun promise and fail, ẹni tó ń gbọ́ mi dà lónìí lórúkọ Jésù ọwọ́ agbára Ọlọ́run fi gbà ọ́ lọ́wọ́ wọn. Ilẹ̀ rẹ tó yàngàn yẹn mo pa láṣẹ ó yá kó lọ so èso lórúkọ Jésù. Kó lọ so èso lórúkọ Jésù. Àní kó lọ so èso. Lọ bọ́ lọ́wọ́ ogun, bọ́ lọ́wọ́ ìjì, lọ rí àánú gbà. Aláàánú rẹ wọ orí, àánú rẹ lókè tiẹ̀. Àní lọ rí físà yẹn gbà lórúkọ Jésù ni mo wí. Lọ rí físà yẹn gbà lórúkọ Jésù ni mo wí. Lọ rí ìwé ìgbélú yẹn gbà. Lọ rí àánú gbà. Ọ̀nà rẹ là, ìdè rẹ já. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ́gun Jésù Olúwa wa àmín. Bá mi fi ránṣẹ́ sẹ́yìn kan. God bless you.